Allahumma salli ala. Babe, Yes. you are cheating on me with my friend. Your friend asa. Ó cheat me. Mi cheat rẹ. Tó bá tẹ̀ lé omi ló máa ṣe jájú náà, àmọ́ nírọ́ ni. Babe, wàláì mi cheat lọ. Ọ̀rẹ́ rẹ̀ ló sọ pé mò ń bóun Tó bá tiẹ̀ wá fẹ́ yànlè, jọ ṣé ọ̀rẹ́ mi ló yẹ kó máa yàn lálẹ́? Ọ̀rẹ́ rẹ̀ bíbá wàláì tàláì mi gba fóònù mi kó check rẹ̀ wò mí cheat lórí rẹ̀ wàláì. Àtijọ́ tí mo ti mọ̀ báyìí mi tó ṣe. Fóònù tó fi ràn mí, mo ti mọ́nítọ̀ ẹ̀ kì í ṣòní náà. Jọ torí Ọlọ́run wàláì mi chat anybody. La ilaha illallah. Ó ní yàlè nufa. Nǹkan tó wí lónù. Àgbà kan ni àwọn obìnrin. Àgbà kan ni wọ́n. Ojú àti yóò ti jọ ní ojú ẹni tí máa ń yálé. Wo bí wàláì àtijọ́ tí mo ti mọ̀ mi ìgbà kọ́kùnrin kọ̀ọ̀kan tó sì ní. Mi trust ẹ. Torí Ọlọ́run. Mi trust ẹ mọ́, mi tẹ̀lé bá trust ẹ. Ó yá jẹ́ kí fún mi ò dẹ̀ jọ́nà wàláì tàláì mi títí. Mo ń prank ẹ ní just a prank. Irú prank òṣùwò nìyẹn mi láìkì rẹ̀ jàre àṣọ fẹ́ pa mí ni. Sorry, babe, má bínú. Ayọ̀gùn ọ̀la. Àti ń bá a ṣeré ni. Àwọn ọmọ pé mi lè fi ẹ ṣeré náà. Kẹta lọ sọ ẹgbẹ́ mọ̀ ṣe fáwọn ẹlẹ́yàánú. Ẹ máa bá wọn ṣàwàdà. Ẹ kàn lójú kẹkẹkẹkẹkẹkẹkẹ nínú ilé lójoojúmọ́ látàwọn ọ̀dálẹ́. Ẹ̀ẹ́dẹ́ mi sí wọn lágá. Ẹ lọ bá wọn ṣàwàdà, ẹ máa mú wọn ṣeré. Àlejò sọ wípé tí ẹ bá ń bá obìnrin yẹn ṣàwàdà nínú ilé yóò tún gbọ́ lájà. Wọ́n tó sì wá sọ yìí mo ti kẹ́kọ̀ọ́. Ẹ ń bẹ́lẹ̀ àṣeré. Èmi náà mọ̀ bá àwọn obìnrin mi ṣeré, mọ̀ bẹ́lẹ̀ àṣeré kò ní mọ̀ síjà láàrin wa mọ́, kò ní sí pàǹlẹ́jú tá a bá lọ́wọ́ àwọn bàbá wa làánà ní ká máa lò àmọ́ páyé ti kú láyé báwọn èmi náà mọ̀ bá ilé àṣàwàdà bó bá ṣe dẹ́rẹ́kẹ̀ wọ́n ti ń ṣeré ìfẹ́. Allah akbar. Èmi tẹ̀ wá láìkí léyìí tí wọ́n ṣe. Àwọn ẹ̀ lè mọ̀ ṣe bẹ́ẹ̀. Èmi náà sì mọ̀ síbẹ̀ yín yí padà ó mọ̀ ọwọ́ ọjọ́ òun lèmi ń bá àwọn ẹlẹ́hà lónìí òun ní ń bẹ́lẹ̀ hà lóru mo láìkì yìí tán sí gbogbo ṣé wọ́n rẹ́rìn síra wọn sínú wọ́n sì ń dùn síra wọn. Ó ti ká wọn lọ́rùn. Èmi náà sì yí padà inú mi dùn mọ́ ṣe ṣe yìí. Ẹ tẹ́ fúnra yín o. Ẹ tẹ́ fúnra yín. Allahumma salli ala. Ó ti ẹ̀ dá báwọn ẹlẹ́hà ìwọ ládùúgbò wàhálà mi lẹ́yìn rẹ ṣé ìwọ ń sìtì lẹ́yìn mi yà sìtì náà mì. Má ṣe bẹ́ẹ̀ pọ̀ mọ̀ èwo tún ni kí ni àṣẹ ìwọ àtọ̀rẹ́ mi àbá àkọ̀rọ̀ lékelèké àṣẹ ń dọ̀rẹ́ kọ̀kọ̀ ẹ̀yin ẹ̀ka yín lálẹ́. Lakuli ló kò tó wọn náà. Àbá àkọ̀rọ̀ lékelèké ti jẹ́wọ́ àṣírí rẹ ti tú. Ilé sọ ìbò wọ́n pé yóò jẹ́wọ́. Ó ti jẹ́wọ́. Àṣírí làbí ṣe Lakuli ló kò tó wọn náà. Pàmí sí lè wọ́n pàmí sí ìta. Tẹ̀lé ẹlẹ́dàá yẹn sì wà rí mi àti jáwọ́ mi bẹ̀ wà lẹ́ẹ̀tẹ̀lẹ̀. Kí ni wàá parọ́ fún ọmọ báyìí wà lẹ́ẹ̀? Sọ́wọ́ àwọn méjì àkọ́kọ́ wà tẹ́lẹ̀ kejì o. Òun náà ní nítorí ọlọ́. Àwọn oní tó bàjẹ́ wọn ló ní. Àtàkùn máa dé. Èmi ń bọ̀ ṣeré ni. Àwọn òbó ti jẹ́wọ́ ni. Àwa kékeré ò gbà mí ni. Ibi ta wù bí igi sí igi ìhù níbẹ̀. Kí ni túmọ̀? Ayọ̀kùn wọ̀lẹ̀ ibi tí a ti Frank sí. Ọlọ́run ti Frank yín bẹ̀ o. Ọlọ́run ti prank mi.